since we started reading. And we said that two people have shared their views about Yoruba's influence in the Americas. And we mentioned them. The first one is called David Eltis, and the second one is called Louis Antoine. And so what David Eltis said was the fact that àwọn Igbo tán lọ síbẹ̀ yẹn pọ̀ ju àwọn Yorùbá lọ. Àwọn Igbo tó tún wá kó lọ sí àwọn Americas yẹn wọ́n fọ́n ká ju Yorùbá lọ. Ṣùgbọ́n báwo ṣe jẹ́ pé ipa tí Yorùbá fọ́n káàkiri ju àwọn tí ẹ̀pọ̀ àwọn fúnra wọn gan tán pọ̀ tán fọ́n ká, báwo jẹ́ pé wọ́n fọ́n ká bẹ́ẹ̀ yẹn. So what are the reasons? And we have a few reasons actually. The first one, according to Louis Antoine, and he wrote this in 1858. So this was his own observation in 1858. And he said that the Yoruba people were guided in marked degree by the sense of association. The principle of combination for the common weal has been fully sustained wherever they have settled in any numbers. In fact, the whole Yoruba race may be said to form a social league for mutual support. I'll read that again, please. So Louis Antoine in 1858 says, or wrote, that the Yoruba people are guided in marked degree by the sense of association. The principle of combination for the common weal has been fully sustained wherever they have settled in any numbers. In fact, the whole Yoruba race may be said to form a sort of social league for mutual support and protection. And why we're having this conversation is just to remind ourselves that we are exposed to all kinds of influence right now in our day, cultural influences, the idea of life, cultural worldviews. But it's important for us to know where we're coming from and what sustained our people even when they were taken as slaves to the New World. And one of the first thing that we see here is the sense of association. So they have this communal mindset. We are not individualistic in outlook. There are people in Africa, even in Nigeria, who are like that, who are about themselves and what they can get. And again, it's a different culture. And when you have cultural conversations, it's not so much about show that build that. It's just to say that this is who we are and this is what has sustained us. And it would be foolhardy to start not just comparing, but to adopt systems that did not thrive for so long or that are actually dying whilst you're jettisoning what you already have that you could work with for the long term. That one day we could even bequeath to the upcoming generations. Nǹkan tí mo sọ ní èdè Gẹ̀ẹ́sì ni wípé nǹkan tó ń rí ni wípé a máa ń ṣe báwo ṣe sọ lẹ́ẹ̀kan náà àgbájọwọ́ ló ń gbẹ́rù dòrí. A máa ń ṣe iṣẹ́ àgbájọwọ́ gan nílẹ̀ Yorùbá. A kì í dá nǹkan ṣe. À ń ṣe wùwà àìrìnpọ̀ ọmọ ejò ló máa ń jẹ́ kí ikú pa wọ́n. À ń hùwà bẹ́ẹ̀ yẹn. So torí pé a máa ń ṣiṣẹ́ pọ̀, torí pé a máa ń jọ ń ṣe, a máa ń parapọ̀ ṣe nǹkan, a kì í dá nǹkan ṣe. Ó ràn wá lọ́wọ́ láti what's conserve or preserve, láti rí wípé èdè wa ò parun, láti rí pé àṣà wa ò parun, bó ti jẹ́ pé àwọn tán kó lọ wọ́n kó wọn lẹ́rú kúrò ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n nítorí pé a ní bá ṣe ń ṣe nǹkan lájọṣepọ̀. Gbogbo ẹni tẹ́ ń kọ́ collective will síbi kìí ṣe àmọ́ pé ẹ yẹ kẹ́ máa ràn mí lọ́wọ́ pẹ̀lú Yorùbá ni. Ẹ tún ń kọ èbó síbẹ̀. Ọlọ́run ṣàánú mi lọ́wọ́ yín. Bọ̀kọ́ tí mo sọ yìí pé torí pé àjọ máa ń ṣe nǹkan pọ̀, a gbìyànjú láti rí i pé gbogbo nǹkan tá a ní bíi àṣà, èdè, ẹ̀wù wíwọ̀, even oúnjẹ gan kò parun nítorí pé àjọṣepọ̀ ni ó ràn wá lọ́wọ́ láti preserve, right? So if you write communal system again, I'll block you. Don't you know you're making it harder? So yeah, we're saying that the sense of association actually helped us a lot. Then there's another explanation that I'm going to read out here. An additional explanation was the widespread cultural influence which the Yoruba established over much of West Africa before and during centuries of the slave trade. To the east and west of Yoruba land, Yoruba traditions and myth of origin and Yoruba ideas of the importance of Ife early influenced the Edo and Aja. As states and trade grew in these places, the Yoruba language, as will be remembered, developed into a sort of common language, especially for commercial purposes. No doubt, a product of widespread impact of Yoruba trade. The expansion of Yoruba cultural influence reached its climax. Before we talk about the climax, so there are two things that actually tó wà níbi point kejì yìí, ìkànnì tìfẹ̀
ìkejì ní ti Ọ̀yọ́, that because of the primacy of Ife, so to speak, in the mind of Yoruba people, a ní nǹkan tí ó so wá pọ̀, a ní nǹkan tó so wá pọ̀, a ní tẹ́bátẹ̀rù nǹkan tí mo sọ ń sìn gan náà, bí ìgbà tẹ́pà ti ń ṣe oral station àyè ń sọ ẹ̀ náà. We have a common story, we have a common myth of origin. So even when we were not in our land, nǹkan tá a ti mọ̀ bí ìtàn wa, bí ibi tá a ti wá, ibi tá a ti ṣẹ̀ wá, ó ràn wá lọ́wọ́ láti parapọ̀. Ẹ rántí pé ìgbà tó máa fi dé òkè òkun yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn oríṣiríṣi ẹ̀ka Yorùbá náà ti wá. Yorùbá ń gbogbo wọn o, ṣùgbọ́n àwọn kan jẹ́ Ẹ̀gbá, àwọn kan jẹ́ Ọ̀yọ́, àwọn kan lè jẹ́ Ìjẹ̀ṣà, àwọn kan lè jẹ́ ti bí wọ́n lè jẹ́ tọ̀hún. Ṣùgbọ́n àwọn kan débẹ̀ gbọ́ká gbogbo wa o, ibì kan náà láti ṣẹ̀ wá, Ifẹ̀ láti ṣẹ̀ wá, Ifẹ̀ lórí ìrun gbogbo wa. And that particular idea helped them to galvanize and merge together. And that's why we keep saying things like, tẹ́ bá wo myth of origin Yorùbá. Our myth of origin is millennial old, is like several millennia. Kì í ṣe ọ̀rọ̀ àná. And why is this important is that in Nigeria, we're very fond of comparing ourselves with other groups in Nigeria. And some people think that it helps us to understand each other, but no, it helps you to reduce your importance, because you're literally comparing yourselves with people that just have finding their footing as far as civilization is concerned. There are people in Nigeria today that their entire civilization can actually be dated to something around less than 100 years ago. I'm not saying it makes them inferior. I'm just saying that it makes no sense to compare a civilization of thousands of years to that kind of group, because what happens is that you're constantly looking at that person through your own lens. One thing you need to understand, Yoruba, sometimes a lot of us don't know who we are. It's a unique race. That race is a superior race. I'm telling you. Èèyàn tó jẹ́ ẹrú ní àṣẹ ẹrú, they still try to harmonize among themselves, do things among themselves, communicating. Èdè wọn ò gbọdọ̀ parun, our culture, babaláwo wà láàrin wọn, kò sí nǹkan tó kí fi ń communicate o, they communicate with drums, so many things. Láàrin wọn babaláwo wà, tó pé tẹ́lẹ̀ bá sick, they are slaves o, ẹrú ni wọ́n. But they know the uniqueness of that Yoruba race. Take a look. Slaves were taken all over the world, but one tribe stood out. If I die, if I come back, I want to be a Yoruba person. I'm telling you, it's a superior race. We don't even need to argue with anybody or any tribe in Nigeria or in Africa. We know who we are. We are of a superior race, and we prove it many times. Intelligently, they know. Papa Wolo did not believe Oyinbo are superior than us. He didn't believe that. When he was listening to Rotimi Williams in London, it's impossible. He never believed that. And that is the reason why they do not allow him to get to where he is. We are superior race. It's so unfortunate that a lot of things is happening. Understand? In Nigeria today that make us to be who we are. But I'm happy that people like you and some other people, Lady Asha, Obatala, Adiola, the other guys, all those professors, you guys are doing a wonderful job. I'm telling you, what you guys were doing is priceless. It's over what you guys were doing and educating thousands and millions of people. Because what you did now is not going to end in the next 10 years. It's going to be there for another 100 years. It's over £1 billion investment you are putting on today to make people to realize who they are. And God will continue to bless your generation and every one of you. Thank you. Thank you so much for that. Thanks a lot. So just to say that because of the myth of origin and the fact that they looked up to Ife, that helped them to galvanize themselves and have that cohesion. That's one. Then number two, Yoruba had also become the language of commerce for most people, even if they were not Yoruba. So by the time they kept using the language and also helped to unite them. Can I get recordings? Yes, you can see past recordings. Excuse me.
excuse me. Yeah, you can access recordings of past live sessions on my YouTube page. It's Busui Oris on YouTube, and yeah, I think we spent the last 1 week or so just discussing Owl. Maybe so that's why Mr. Tai also went back to mention Owl. So please Tiwa, sharing it is okay. So yeah, please you can just go on YouTube. You'll be able to find the videos. All right. So ma kan sọ̀rọ̀ bí ìṣẹ́jú díẹ̀ kí Denice tó sọ̀rọ̀. Denice, please give me fún mi ní ìṣẹ́jú mélòó kan. Máa jẹ́ kí Okay, no problem. Yeah. Àyín tẹ̀ tún gbọ́gẹ̀ sí ó tiẹ̀ ti dá báwọn. Mo ń bọ̀. So lọ́yà, I'm going to mute you for a bit, sorry. So ní apá kan is the fact that they have the same myth of origin. Ní apá kejì is the fact that they also have a common language that they worked with. And then the third one, which is the part that I'm going to just stop with this and then we'll move on to Denice and I'll come back to the book. The expansion of Yoruba cultural influence reached its climax in the era of the greatness of the Oyo Empire. Oyo being not only an empire builder and trader, but a mighty carrier of Yoruba culture far and wide. Founded and led by a mixture of Yoruba and Naija elements, the Kingdom of Dahomey minutely mirrored Yoruba cultural institutions and traditions, all of which were later reinforced by Oyo conquest and overlordship. So this, in particular, through the Dahomey and the other Aja people taken as slaves across the Atlantic, the influence of Yoruba culture was already significant in a number of places. For instance, in Haiti, long before the arrival of Yoruba slaves, and considerably assisted the growth of Yoruba cultural influence after that point. So what they are saying, I mean, Professor Banji Akintoye is also telling us here that one of the things that also helped was the fact that àwọn kan wà nínú ní agbègbè wa tí wọ́n ń ṣe Yorùbá ṣùgbọ́n tó yẹ pé what's copy wọ́n ṣe báyìí náà ṣe ń ṣe. So tán bá wo bá ṣe ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn náà á dàgbà, á dà pé wọ́n á ṣe ẹ̀dá ẹ̀, God bless you PFA, wọ́n á ṣe ẹ̀dá nǹkan táwa ń ṣe, àwọn náà á ṣe ẹ̀dá yẹn nínú àṣà wọn. Tó bá rí bá ṣe ń jẹun, wọ́n á ṣe ẹ̀dá ẹ̀. Tó bá àwòkọ́ṣe, á máa dà fún gbogbo ẹ̀yin méjèèjì o. Wọ́n ṣe àwòkọ́ṣe nǹkan tó ń rí nílẹ̀ Yorùbá. Nítorí náà kí ó tó di pé Yorùbá gan débẹ̀, wọ́n ti mú àwọn kankan lọ síbẹ̀ tó jẹ́ àṣà Yorùbá, wọ́n ti mú lọ sí òkè òkun. Ṣùgbọ́n táwọn Yorùbá náà wá débẹ̀, àwa jẹ́ kó fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Tá bá padà wá, a máa gbìyànjú àti sọ̀rọ̀ lórí Brazil. Mi mọ̀ bóyá a máa parí ọ̀rọ̀ yìí lónìí torí ó ní nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí wọ́n ṣe. There's something in English called syncretism, and Yoruba did a brilliant job of it in Brazil as far as religion is concerned, and also in Cuba. So when you we'll get to talk about Candomblé and Santeria and how they were able to mix their own traditional Yoruba religion with what they had, which was Catholicism in the New World, and they found a way to combine it in such a way that they could still preserve what is theirs. And by the way, eventually it gave rise to a new form of religion, and that we'll probably talk about today, tomorrow, and that might be our introduction into the religious conversation. And again, by now, if you're here, whenever conversations get to religion, it's going to be discussed purely from two perspectives: cultural, historical, and philosophical. But for now, just cultural and philosophical. So don't get animated or get agitated and start getting extreme. We're having conversations as academics, as intellectuals, and I know that everybody here is an intellectual. So having said that, I'm going to allow Denice speak. Padà sí ìwé táǹkà ní lónìí yìí. Ó ní bí mẹ́ta bí mẹ́rin kan tá a fẹ́ kà, ṣùgbọ́n ìtàtíkà lọ́wọ́lọ́wọ́ báyìí ni history of the Yoruba peoples tí ọ̀mọ̀wé Stephen Banji Akintoye kọ. Ṣùgbọ́n màá dá dúró díẹ̀ ká gbọ́ ọ̀rẹ́ wa Denice, arákùnrin Denice, ẹ jọ̀ọ́ bá a sọ̀rọ̀. You can unmute, please. Okay. Mo ní gbogbo yẹn káàsán o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Denice ló ń kọ́ fún mi. Káàbọ̀ nice, káàbọ̀. So ìgbà míì mo máa sọ English díẹ̀, mo máa sọ Yorùbá díẹ̀, but sorry for my English, I'm not so strong. I just try my best. I'm French
French lèmi. That's fine. Ará Benin Republic ni mí, but mo ń gbé France ní Paris fi dàgbà. So mi wá mọ̀ bóyá ó ní àwọn nǹkan kan tí mo lè bring sínú débat yìí bí sínú debate sínú ọ̀rọ̀ yìí tá à ń sọ gẹ́gẹ́ bí Yorùbá Benin Republic bóyá tẹ́ bá ní àwọn question kan tí mo lè reply fún as a Benin Republic line Yorùbá. Bẹ́ẹ̀ni, ṣé ẹ mọ̀ kankan nípa ìbáṣepọ̀ Yorùbá ní orílẹ̀-èdè Benin Republic? Okay. N tèmi mọ̀ nípa bí Yorùbá ṣe wá jẹ́ bí ìbáṣepọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nísìnyí Yorùbá ní Benin Republic ni pé mo mọ̀ pé nígbà àwọn ancestor wa àwọn Yorùbá people kan wà tó mọ̀ ṣòro tó mọ̀ ṣe business tó mọ̀ lọ kiri tó mọ̀ ṣe trade voilà tó mọ̀ ṣòwò. So mo mọ̀ pé ní apá kan ọ̀kan náà àwọn Yorùbá àwọn people Yorùbá yẹn tó wọ́n ṣe ń ṣòwò kiri lọ bẹ́ẹ̀ ló ń dé sí ilẹ̀ Benin Republic bá ní ìlú Àjàṣẹ́ tó fi ní pé bọ́n ilẹ̀ yìí báyìí ó dáa fún wa gẹ́gẹ́ bí àwọn yẹn tó wá bá ńlẹ̀ náà bọ́n ṣe gbà wọ́n gbà bọ́n ṣe gba àlejò wọn gbà wọ́n ní pé bọ́n ilẹ̀ yìí báyìí tó bá lè gbé ilẹ̀ yìí báyìí fi ṣe business wọn ó máa prosper ó máa ṣe kínní ní apá kan nìyẹn. Ní apá kejì mo tún mọ̀ pé nípa tí mo gbọ́ nìyẹn o ìgbà tí religion wá ìgbà tí Islam ó wá sí Nàìjíríà tó jẹ́ pé ìgbà míì bọ́n wọ́n force àwọn èèyàn wá ń pé wọn ò gbọ́dọ̀ sí àwọn òòṣà wọn mọ́ wọn ò gbọ́dọ̀ ṣe gbá mọ́ wọn ò gbọ́dọ̀ ṣàwó mọ́ pé religion náà ló gbọ́dọ̀ kọjú mọ́ tó sáà tó jẹ́ pé bọ́n àwọn tribal àwọn kínní àwọn bíi nǹkan bíi ogun yẹn bẹ̀rẹ̀ sí mọ́ jagun yẹn àwọn míì wà tó ń sá kúrò lọ́hùn pẹ̀lú àwọn eégún àwọn orò àwọn nǹkan àwọn ẹ̀kú àwọn nǹkan religion wa tó jẹ́ pé wọ́n wá ṣe kínní sí bíbáyìí ìbá lè ṣe ẹ̀sìn wọn dáadáa bó ṣe wù wọn. Ọ̀kan nù nǹkan míì nìyẹn tí mo tún gbọ́. Ẹ̀kẹta tí mo tún gbọ́ ni pé wọ́n sọ pé àwọn ancestor wa àbí ancestor lè mọ̀ sọ ancêtre là á mọ̀ sọ sínú French. So wọ́n ń jagun nígbà àwọn ọba lọ́hùn tó ń jagun àwọn ogun tó ń jà títí àwọn ẹni tí wọ́n lè kápá ogun náà tó ń sá wọ́n wá gbé ilẹ̀ Àjàṣẹ́ ń tàwa gbọ́ nìyẹn but àwa sì mọ nǹkan pípọ̀ nípa history Yorùbá ń tó fà ń pé kíní panel yìí ó interest mi gangan nìyẹn láti wá mọ nípa ìran mi láti wá gbọ́ the nice àbí mi nìkan ni. I hear the nice loud and clear. Okay, ẹ ṣeun gan. Mr. Adebayo Ṣẹlẹ̀gbọ́n bàbá orí. Mo ti padà dé. Ní àpò tèmi ni mo ti padà dé. Yeah, we can hear you the nice. Continue. Bẹ́ẹ̀ ni à ń gbọ́ yín bọ̀ mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún ẹ máa bá lọ à ń gbọ́. So n táwa gbọ́ nípa àwọn ancestor wa nìyẹn tó bá jẹ́ ní history ṣe mọ̀ pé àwọn school wa ní bíbáyìí àwọn school táwa lọ ní French àti Benin Republic ó dàbí Nàìjíríà tó jẹ́ pé nínú history tẹ́mọ́ kọ́ nínú ní school wọ́n mọ̀ sọ̀rọ̀ Yorùbá àwọn Yorùbá fún yín àwa ta lọ school ní French àbí ta lọ school ní Benin Republic n tó ń kọ́ wa nínú history yẹn pípọ̀ nù èyí ń ṣe nǹkan Yorùbá ṣe understand àwọn nǹkan tó jẹ́ nǹkan nípa àwọn king fún àwọn ìran míì bí àwọn Beyanzin àwọn nǹkan yẹn ló ń kọ́ àwa náà pàápàá nísìn gẹ́gẹ́ bí Yorùbá ọmọ Yorùbá tá a ṣe jẹ́ la máa ṣe research nípa ẹ̀ nífi mọ ohun tó ṣẹlẹ̀ nípa àwọn ancestor wa n táwa kan lè sọ nípa kòtè Yorùbá nísìn ni bóyá bí àwọn nǹkan actual àwọn nǹkan ìgbà wa nípa Yorùbá bí Yorùbá ṣe wà bí àyè ṣe gba ọmọ Yorùbá gbà ní Benin òní àwọn nǹkan táwa lè sọ̀rọ̀ sí nìyẹn bá tó bá jẹ́ nǹkan history ẹ̀yin máa mọ̀ nípa ẹ̀jọ̀ àwa lọ. Oye kò sí wàhálà ṣùgbọ́n fẹ́ bèrè lọ́wọ́ yín ẹ dárúkọ àwọn fọ́ǹsì yìí kí ni ìbáṣepọ̀ láàrin ẹ̀yin Yorùbá tẹ̀wá ní Benin Republic àtàwọn fọ́ǹ tó wà ń bẹ̀ ṣé torí mo gbọ́ pé ibì kan wà tó yẹ pé bí ọba mẹ́ta wà ń bẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn
So báwo ni wọ́n ṣe ń ṣe tó yẹ pé kò sí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ní Benin? Okay, ṣẹ́rí actually Benin ní Benin Republic àwa tá jẹ́ Yorùbá ẹ jẹ́ n sọ Yorùbá ẹ jẹ́ n sọ Yorùbá Benin gangan àwa tá jẹ́ Yorùbá àwọn èèyàn mọ́. ẹni sùúrù denies ibo ń Benin gangan ní Yorùbá tí ṣájàṣẹ́ ni àbí Àjàṣẹ́ ni ṣàbẹ̀ Àjàṣẹ́ ni Port Novo ṣẹ́rí Yorùbá ní Benin wọ́n wà àwọn èèyàn mọ́ respect wa débi pé wọn ò lè consider wa nísìn bíi àlejò àbí ará Nàìjíríà tó wá gbé Benin àbí nǹkan bẹ́ẹ̀ no gẹ́gẹ́ bí Benin ṣe jẹ́ tiwọn gbà bẹ́ẹ̀ náà ló jẹ́ tàwa náà pàápàá gbà gẹ́gẹ́ bó ń ṣe jẹ́ landlord bá lè sọ bẹ́ẹ̀ Benin gbà bẹ́ẹ̀ náà làwa náà pàápàá lè pàṣẹ ní Benin gbà so ìlú Àjàṣẹ́ ni ìlú tẹ̀sán nísìn ìlú Àjàṣẹ́ ló gbé ṣẹlẹ̀ ní a ní ọba Yorùbá a ní ọba àwọn eégún understand but kálukú jẹ́ ọba ẹ̀ ní side ẹ̀ ṣe understand kálukú jẹ́ ọba ẹ̀ ní side ẹ̀ ọba àwọn eégún kò ní láti pàṣẹ kan tó máa concern àwa tá jẹ́ Yorùbá gẹ́gẹ́ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ni ọba àwa tá jẹ́ Yorùbá kò lè pàṣẹ kan tó máa concern àwọn eégún but ṣẹ́rí ní Àjàṣẹ́ eégún àti Yorùbá àjọ máa live pọ̀ àjọ máa understand ara wa kò síjà kò sí pé nǹkan kan no kò sí irú ẹ̀ ká a máa ṣe bí brother dàbí báwo lẹ́wọ̀n sọ gbà so kò sí problem kan àjọ máa kódà pípọ̀ nínú àwa Yorùbá la mọ́ gbọ́ eégún pípọ̀ nínú àwa Yorùbá la gbọ́ eégún ó tún pọ̀ nínú àwọn eégún pàápàá tó tún gbọ́ Yorùbá a máa wà bí frère sœur ni bí brother síra wa bí ọmọ ìyá síra. Voilà so kò sí problem. ṣé mú àwọn ẹ̀wẹ̀. kí ni jẹ́ ẹ̀wẹ̀. ṣé bẹ́ẹ̀ náà ni ó ṣe rí pẹ̀lú àwọn ẹ̀wẹ̀ àbí EWE kí lẹ̀ ń pe EWE. EWE. ṣé mo. Ewe of Ghana. Is it them? Eve. Someone Eve. Tó wà ní àwọn kan wà ní Togo àwọn kan wà ní yes àwọn kan wà ní Togo àwọn kan wà ní Ghana. Benin àbí. Yes now but àwọn tó wà ní Benin à ń pè wọ́n ní Eve a máa ń pè wọ́n ní Mina àbí Agẹ̀ bẹ́ẹ̀ la máa ń pè wọ́n níbí. Okay so àwọn Mina yẹn ṣé Yorùbá ni wọ́n. Yorùbá kọ́ ni wọ́n bí àwọn Eve ni ó dàbí àwọn Mina pẹ̀lú àwọn Eve yẹn ó dàbí àwọn Yorùbá sí àwọn Nàgó ni ẹ máa ń pẹ́ àwọn Nàgó pàpà Yorùbá ni wọ́n but Yorùbá wọn máa ń ní àtọ̀ pípọ̀ you understand gẹ́gẹ́ bí àwọn ti Sàvẹ́ tẹ̀sán ní sí àwọn Sàvẹ́ àwọn Kétù àwọn Sakété àwọn Ìlara àwọn. France ti kó ìgbà mi tẹ bá ń sọ táwọn kan máa ń sọ̀rọ̀ ẹ̀yin gbìyànjú táwọn kan máa ń sọ̀rọ̀ bí ọ̀dọ̀ wa náà ní táwọn kan máa ń sọ̀rọ̀ lọ́dọ̀ wa wọ́n máa fi Gẹ̀ẹ́sì díẹ̀ sí ìgbà mi ò tẹ bá ń pọ̀ jù táwọn kan náà bá ń sọ̀rọ̀ ní láti Benin tó jẹ́ Yorùbá wọ́n ti pàdé Yorùbá tó jẹ́ pé wọ́n máa ń fi France díẹ̀ sí mo fẹ́ bèèrè pé báwo ni Yorùbá ṣe fẹsẹ̀ múlẹ̀ sí ní ìlú Benin Republic. Nǹkan history ni. Sherry. Okay. Eka fi si lengba yẹn. I'm talking about right now, like in comparison with when you compare yourself with like other groups. Fi history like ọ̀rọ̀ sin ni mo ń sọ. Okay. Ọ̀rọ̀ ìsìn. Ọ̀rọ̀ ìsìn mo ń sọ. Okay, ọ̀rọ̀ actuality. Ọ̀rọ̀ ìsìn yìí. Yorùbá kódà ìbèlè bíbá gbogbo èèyàn ló mọ̀ nípa àgbájúmọ̀ ni wá o.
a sì jẹ́ ìran kan tí gbogbo èèyàn mọ́ respect àwọn èèyàn kàn mọ́ sọ pé a ní ìgbéraga àwọn bá fẹ́ sọ̀rọ̀ mọ́ ní àwọn Yorùbá ó ní ìgbéraga but nǹkan kan wà tó máa sọ tó wà very important ní pé àwa solidaire báwo la máa sọ lèèyàn mọ̀ sọ bá a máa ní nǹkan àṣepọ̀ a máa help ara wa àyè fira wa lẹ̀ ẹ máa ṣe pọ̀ kódà kí fún yín ní example nísìn bí n pé kí ní problem kan pẹ̀lú yàn kan kí wọ́n á rí i pé eléyìí tí àjọ ń jà bí tí mo fẹ́ rán lọ sẹ́wọ̀n àbí nǹkan bẹ́ẹ̀ ni Yorùbá ni màá fọ̀rọ̀ lẹ̀ directly torí pé mo ti rí pé Yorùbá ni torí pé kò sí bá a ṣe lè sọgbà tí àwọn family wa ò ní kan àwọn oníbì kan ní kódà àwọn èèyàn mọ sọ bí báyìí ó bá jẹ́ Yorùbá méjì ẹ sáà fi wọ́n lẹ̀ ó bó kó mọ́ ṣe bàjá títí ẹ máa gbọ́n pé wọ́n parí ilé náà ló ń gbé parí ọ̀rọ̀ Yorùbá méjì yìí ń lọ police station níbí báyìí kì í lọ no a máa understand ara wa àwọn èèyàn mọ respect wa pàṣẹ wọn mọ rí pé àwọn Yorùbá firstly a máa ṣòwò gangan pípọ̀ nínú àwọn trader ńláńlá ní Benin wọ́n jẹ́ Yorùbá so àwọn èèyàn mọ rí pé a máa lówó agbájúmọ̀ alájú àwa la tún mọ́ travel jù so but àti ní side ní pé kéèyàn kàwé pípọ̀ àbí nǹkan bẹ́ẹ̀ kan àti ní àìṣe mi mo bí àtàbà understand tí mo sọ ní bíbáyìí oníbẹ̀rẹ̀ republic àwọn èèyàn máa sọ ṣé Yorùbá ni ẹ fílẹ̀ ọ bá lọ léwé díẹ̀ ní sí àwọn parent ẹ máa send ẹ sílùú kan ẹ bá gbọ́rùn ẹ sílùú kan ẹ bá gbọ́n pé yín ti ń bá àwọn parent ẹ ń ṣe business lẹ́nu kan ṣá ó máa dolówó so ẹ mọ́ ṣe kínní ẹ mọ́ báwo yẹn ṣe mọ́ ṣe mọ́ òyìn wá sí nìyẹn wọ́n tún máa sọ pé a ní ìgbéraga díẹ̀ wọ́n tún máa sọ pé a máa fẹ́ ṣe between ara wa àyín fẹ́ fún ẹlòmíì tí ń ṣe Yorùbá àyín fẹ́ fún láyè kó wọnú ra wa so àwọn kan tá a máa sọ nìyẹn bẹ́ẹ̀ àwọn èèyàn máa sọ nìyẹn bẹ́ẹ̀ àwọn èèyàn ṣe máa consider wa sí nìyẹn wọ́n tún máa sọ pé a máa ṣe bí pé àwa la ṣe kíní jù inú ìgbéraga náà ni so ó lè jẹ́ òótọ́ ó lè jẹ́ irọ́ lèmi sọ ń pa yẹn bẹ́ẹ̀ bí àwọn táwọn èèyàn máa sọ sí wa lèmi sọ. ẹ ṣeun fún ìdáhùn béèrè yẹn ṣùgbọ́n fẹ́ béèrè nísìnyí pé àwọn Yorùbá tó wá láti Nàìjíríà tẹ bá pàdé bóyá ní Benin àbí níbòmíì ṣé structure ta nísìnyí pé àwọn kan wà ń Benin àwọn kan wà ń Nàìjíríà ṣó máa ní ipa tó máa ń kó nínú bẹ́ẹ̀ ṣe máa ń bára wa sọ̀rọ̀ bí kẹ́pàdé Yorùbá láti Abidjan àbí Yorùbá láti Nàìjíríà àbí Yorùbá láti Côte d'Ivoire báwo lẹ ṣe máa ń àbí sorry láti Togo rather not Abidjan láti Togo or láti Nàìjíríà báwo ni a ṣe máa ń ní ìṣesí pọ̀ ṣe máa ń sọ pé Nàìjíríà lélẹ́yìí o. Okay. No. Àyìn yọ àwa kù àyìn pín àwa ìgbà even níbí báyìí a máa ń ṣe àwọn nǹkan kan a máa ń ṣe àwọn festival ó lè jẹ́ festival àwọn tápà ìran ìyá tèmi for example àwọn tápà ni so ìgbà míì wọ́n máa ń ṣe nǹkan wọ́n ṣe festival tó jẹ́ pé àwọn tápà Nàìjíríà àwọn tápà Togo àwọn tápà bíi kan gbogbo wọn máa wá àjọ máa pàdé but gbogbo ìgbà tá a máa pàdé a máa ṣe nǹkan bíi ọmọ ìyá ni kò sí difference ṣòye kò tí ó kàn jẹ́ pé a mọ fi hàn sí wa pé Yorùbá ti ń yẹn mo fẹ́ sọ Yorùbá Port Novo èmi náà mo fẹ́ sọ Yorùbá Nàìjíríà ibi tẹ́ ń gbé mọ́ sọ àá lè máa sọ mi ṣẹ́rí àwọn nǹkan kéékèèké yẹn la fi mọ́ ṣe kinní fúnra wa kò sí even gbogbo Yorùbá tó wà lájàṣẹ ló mọ̀ ń pa Yorùbá Èkó kò sàn pípọ̀ náà wọn Yorùbá àjàṣẹ wọn mọ́ tètè lọ sí Èkó fi ṣòwò fi ṣe àwọn business wọn fi lọ ra nǹkan fi máa tà ń bí báyìí wọn máa wo àwọn cases àwọn movie Yorùbá kò sí ọ̀kan nínú àwọn actor Yorùbá nísìn táwọn Yorùbá àjàṣẹ́ ò mọ̀ kò sí tí ń ṣẹlẹ̀ nípa ìran Yorùbá lẹ́kọ̀ọ́ tí àwọn tó wà lájàṣẹ́ ò mọ̀ so kì í ṣe nǹkan bí pé àjọwàpọ̀ náà ni yes àjọwàpọ̀ náà ni. ẹ ṣeun thank you so much. Thank you. Welcome. mo ṣì ní ìbéèrè tó ṣe díẹ̀ ṣùgbọ́n mo fẹ́ ẹ ṣeun mo ṣì ní ìbéèrè mo ṣì ní ìbéèrè díẹ̀ sí ṣùgbọ́n mo fẹ́ kí àwọn tó wà nínú yàrá yìí kí wọ́n káwọn náà lè béèrè ìbéèrè kan àbí méjì ṣùgbọ́n I just want to say that let's power tap so that we can get the live going because I can see that we have an Amber Alert. Let's power tap. Màá béèrè kankan kí ó dédé pé à ń gbọ́ yín. Ẹ jọ̀ọ́ kí n ṣe gbogbo nǹkan tí a bá kọ sí comment section máa béèrè o. Bẹ́ẹ̀ ni mo fẹ́ káwọn tó wà nínú comment section kan béèrè àwọn nǹkan kan so tó bá ti béèrè mo lè mú kan nù nǹkan tó bá sọ kí n béèrè lọ́wọ́ yín náà
ṣùgbọ́n ṣé mo rìn yìí mo fẹ́ play orin kan fẹ́ bẹ̀rẹ̀ ẹ mọ̀ bọ́ẹ̀ kí n bèrè náà kí n tó tẹ̀ bẹ̀rẹ̀ orin ṣé ẹ ní oríkì. Yes, bon, mẹ́mí mi mọ́ dáadáa o mo mọ̀ pé mo sọ. Mi ní ká ẹ sọ ẹ lè má lè sọ kò sí wàhálà tẹ́ bá mọ̀ dáadáa kò sí wàhálà mo kàn fẹ́ mọ̀ bóyá ẹni ni. A ní oríkì dáadáa tí ìyá mi tún mọ̀ sọ èmi mi kan mú dání sẹ́rí. Bluetooth connected. Hello sir. Kí lẹ rántí nú ẹ̀. Mo mọ̀ pé oríkì sáì bàbá. ẹni sùúrù sir Mr. Fernandez ẹ jẹ́ ẹni sùúrù kí lẹ rántí nú. Mr. Busi, I think you're lagging again. I'm not the one lagging. It's the nice that is lagging. Hello. It's not me. The nice is lagging. Yes, it takes me a while to get it. Mo mọ̀ pé sáì bàbá mi wọ́n sọ àwọn àpòlẹ̀ ṣòwò àwọn nǹkan bẹ́ẹ̀. But side mọ́ mi wọ́n mọ̀ sọ ọmọ tápà ọmọ òbíńjà àwọn nǹkan bẹ́ẹ̀. So àti pé eléégún làwa side bàbá mi a máa ṣòro so àwọn nǹkan tó mọ̀ sọ fún wa. Hello. Mo ń gbọ́. Okay, so side dad mi a mọ̀ ṣe òrò. So nínú oríkì àwọn ọmọ sọ nǹkan àwọn ọmọ sọ òrò afẹ́fẹ́ choko wélewéle àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn but side bọ̀ mi eégún la mọ̀ ṣe eléégún ni wá so tó bá kí oríkì yẹn títí ó ní side kan tá mọ̀ sọ ọ gbogbo mariwo tún mi lérí wo ìyà ẹrù owó àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn so olóró ni mí lọ́pàá kan eléégún ni mí lọ́pàá kejì. ẹ ṣeun ó tiẹ̀ ti dábàá ó dà yín gangan lọ́pọ̀ Yorùbá tó jìnnà tó múnádóko. Mo fẹ́ play orin kan fún yín ṣùgbọ́n mo ṣe ń play orin yìí mo fẹ́ káwọn tó wà nínú yàrá yìí ẹni tó bá ní ìbéèrè tó bá fẹ́ béèrè ṣùgbọ́n ìbéèrè mo lè má kí n ṣe gbogbo ìbéèrè tá a bá kọ síbẹ̀ ni màá lò ṣùgbọ́n màá play orin yìí orin tí mo fẹ́ play yìí orin Zainab ni wọ́n pè ní bọ̀lọ̀jọ̀ so tá a bá ṣe ń play ẹ lè kọ ìbéèrè tẹ́ bá ní sínú comment section màá kàn mú kan nù ẹ̀ ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀ yìí ó ti yẹ yín sìn pé kì í ṣe pé bóyá àwọn yìí kúrò ní Nàìjíríà lọ máa gbé bẹ́ẹ̀ wọ́n lọ kí wọn lọ́hùn ìlú wọn nìyẹn ibẹ̀ náà ti wá ṣùgbọ́n Yorùbá bíi ti yín náà jẹ́ so máa play orin tó ń jẹ́ bọ̀lọ̀jọ̀ yẹn lè kọ ìbéèrè yín sínú comment section ẹ ṣé. Inú ilé láyé mi tá ń bọ́dé o bí sí ń dé sí òwe bí sí ń dé sí o inú ilé láyé mi tá ń bọ́dé o. Wọ́n ṣe bí n kò lẹ́nìyàn wọ́n ṣe bí n kò lẹ́nìyàn owó ẹni fi rí mọ́ra lẹ́jọ́ rẹpẹtẹ. Wọ́n ṣe bí n kò lẹ́nìyàn wọ́n ṣe bí n kò lẹ́nìyàn owó ẹni fi rí mọ́ra lẹ́jọ́ rẹpẹtẹ. Wọ́n ṣe bí n kò lẹ́nìyàn wọ́n ṣe bí n kò lẹ́nìyàn owó ẹni fi rí mọ́ra lẹ́jọ́ rẹpẹtẹ. Ọmọ bàlá ń ṣe àlàra. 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 Bàbá yóò bí wa òun wá kí wa o. Ìyá yóò bí wa òun wá kí wa o. Ọmọ bàlá ń ṣe àlàra. Ọmọ bàlá ń ṣe àlàra. Ọmọ bàlá ń ṣe àlàra. Ọmọ bàlá ń ṣe àṣàkọ. Ọmọ bàlá ń ṣe àlàra. Bàbá yóò bí wa òun wá kí wa o. Ìyá yóò bí wa òun wá kí wa o. Ọmọ bàlá ń ṣe àlàra. Ẹ ṣé gan-an ọdún pé gbogbo wa àdúrà à ń gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ ṣé Mr. Dina, it's good to see you. You're still here. Good to have you here with us. Ìbéèrè tí n fẹ́ béèrè sí ni wípé yes sir. Nǹkan fẹ́ béèrè sí ni wípé tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yìí ní èdè yín kí ló máa wá sí lọ́kàn tí wọ́n sọ fún yín pé ọba kí ló túmọ̀ sí nínú èdè yín nínú ọkàn yín kí ló túmọ̀ sí ọba. Ọba king ni king òun là ń pè lọ́ba. King
Okay. Ẹ jọ̀ọ́, ṣé èdè Yorùbá ni ọ̀rọ̀ yẹn àbí ọ̀rọ̀ àyálò ni? ṣé orin ta gbọ́ nísìn? No. Ọ̀rọ̀ yẹn ọba, ṣé èdè Yorùbá ni àbí ọ̀rọ̀ àyálò ni? Ṣé èdè Yorùbá lè ní ọ̀rọ̀ tí mo dárúkọ ń sìn, ọ̀rọ̀ tí mo dá ń sìn, ọba. ṣé èdè Yorùbá ni? So kí ni kó fẹ́ yá lò? Okay. mi mọ tọ́ mọ́. Orí àwọn kan wà tó máa ń sunkún egbére. Ẹ̀yẹn má ṣe ìyọnu rárá, àwọn kan wà tó máa ń sunkún egbére tó máa wọ́n ya lọ́dọ̀ àwọn ni. Ibi tí mo lọ ni wípé fẹ́ mọ àwọn ọba tẹ̀lé rántí nínú ilẹ̀ Yorùbá, sorry, ní orílẹ̀-èdè Benin Republic, pé àwọn ọba wo lẹ́yìn mọ̀. eléyìí tó jẹ́ nǹkan tẹ̀ kàn rántí. nípa side Yorùbá àbí generally? No. Ní ilẹ̀ Yorùbá ní ìlú olómìnira Benin. Nísìnyí báyìí sin Alákétu, ṣe àpá Alákétu ara ọba ní Benin Republic. mo mọ ọba Kétu. Bá mọ̀ kò sí wàhálà ọ̀yọ́ náà ọ̀nì. mo mọ ọba Kétu. I'm not going to put you on the spot. mo mọ ọba Kétu. mo mọ ọba Sakété. mo mọ ọba Sakété. mo mọ ọba Sàvẹ́. mo mọ ọba Àjàṣẹ́. kódà àwọn yẹn ọba Àjàṣẹ́ yẹn mo close sí wọn díẹ̀, mo close sí family yẹn díẹ̀, mo mọ̀ wọ́n dáadáa. So lẹ́yìn yẹn ibo ni mo tún lè sọ nísìnyí. àwọn ọba mẹ́rin tí mo lè sọ pé mo mọ̀ nìyẹn. mo mọ̀ pé àwọn ìlú Yorùbá mi, àwọn ìlú Nàgó mi wà ní Benin Republic tán lọ bá wọn, but mi gbọ́ ń pa ẹ̀rí, mi lọ bẹ̀rí, mi mọ̀ wọ́n rí, mi rí wọn rí. àwọn yẹn tí mo lè sọ pé mo mọ̀ nìyẹn. Okay. Ṣé Benin Republic lè dàgbà sí àbí? Mo dàgbà between Benin Republic àti France, ìlú òyìnbó. Okay. Ó yé mi. Ẹ ṣeun. So ẹ ká ṣe báyìí, àwọn kan wà lórí ìkànnì, àwọn kan wà lókè níbi tán lè ní ìbéèrè kan àbí méjì tán fẹ́ béèrè lọ́wọ́ yẹn. Ẹyọ kọ̀ọ̀kan tẹ̀ ní ìbéèrè kọ̀ọ̀kan, ṣùgbọ́n nothing historical, just like light-hearted questions. Ẹ mọ̀ pé àfẹ́ fún wọn ní anything difficult. So màá kàn pé àwọn tá a lórí bí ń sìn yìí, then ẹlòmíì tó bá wà nínú comment section tó fẹ́ kọ nǹkan tó fẹ́ béèrè ẹ lè kọ síbẹ̀. Bóyá kí n bẹ̀rẹ̀ pẹ̀lú arábìnrin Tiwalọ́lá. Ṣé o ní ìbéèrè kankan fún arákùnrin Denise? I don't have. I just want to thank him for being amazing. Thank you for coming nice, because honestly, the fact you responded so quickly, I'm just so happy. So just thank you. It's nice. No, you're welcome, Tiwa. You're welcome. Thank you so much. You're welcome. Oh, Mr. nice. Fernandez, Could please. try and get Yoruba Pride, because I've been trying to reach out to him, but I think he's busy. But if you could reach out to him as well, so that he could come as well. Okay. Josa, thank you, my brother, for coming to this live program. You know the àwọn Yorùbá sọ Yorùbá díẹ̀ torí àwọn yòókù tó wà nínú comment. Àwọn ẹwẹ torí àwọn tó wà nínú yàrá. Okay, àwọn ẹwẹ Eve náà pè wọ́n, Eve. Eve náà pè wọ́n. Okay, Eve, but okay, Eve. Okay, àwọn Eve yẹn wọ́n sọ pé Yorùbá làwọn pé you know, I think there is a festival tó máa ń ṣe, I think once in a year. People from Awa, they come from Ghana, from all over the places. You know, I was watching it on YouTube. You know, I was surprised. And these people were saying they are Yoruba, but they originated from Ife to Lagos. You know, Ife la wọ́n ti wá. You know, I was surprised. Just like the Ga people too. Gẹ́gẹ́ bí àwọn Ga náà, àwọn Ga sọ pé ará Èkó làwọn bọ̀ Ife la wọ́n ti wá. And they've been in Ghana for hundreds of years. Thank you, sir. Okay, ẹ ṣeun gan bá mi. Ṣe rí nípa history, nípa history èyàn yìí mọ̀ nǹkan láyé, àwọn nǹkan tá a mọ̀ lọ́jọ́ òní là ń sọ, ó ṣeé ṣe kó dọ̀la ká tún gbọ́ pé nǹkan báyìí tá à ń ṣe pé báyìí ni, kì í ṣe bẹ́ẹ̀ báyìí ni. So èmi n tí mo mọ̀ àwa ń bí báyìí àwọn Eve but à ń consider àwọn bíi Yorùbá, àwọn yìí tá a mọ̀ ń consider bíi Yorùbá lẹ́yìn àwa tá à ń sọ Yorùbá báyìí, àwọn friend wa, àwọn brother wa Nàgó ni. Àwọn Ànàgó, àwọn ará Kétu yẹn, despite the fact that they don't speak normal Yorùbá like us, we consider them like Yorùbá people because àmọ́ pé Nàgó
èdè Yorùbá ni inú èdè Yorùbá ni ànàgó kúrò fi jẹ́ ànàgó so àmọ́ nípa Yorùbá ni wọ́n bẹ́ẹ̀ tí wàá rí èdè èvé yẹn kò ní nǹkan kan fi jọ kò fi nǹkan kan jọ Yorùbá rárá so even nínú àṣà wa I don't think that we have the same culture ní àjọ ní àṣà kan so ó lè wá dọ̀la kí gbọ́n pé in fact nínú past bóyá àwọn ancestor kan náà la ní mi mọ̀ mo lè wá ó máa jẹ́ nǹkan tí mò ń ṣẹ̀ṣẹ̀ discover ni but actually èmi mọ̀ wọ́n bíi Yorùbá bóyá ó lè jẹ́ pé story lè máa sọ pé nígbà náà báyìí ṣẹlẹ̀ tó jẹ́ pé bóyá ọmọ ancestor báyìí òun ló lọ ìlú èvè ló di èvè àbí nǹkan bẹ́ẹ̀ kan but lọ́wọ́lọ́wọ́ èmi ìmọ̀ ń pa ẹ̀ ní tí mo mọ̀ ni mo sọ mi ìdẹ̀ gbọ́ rí àkọ́kọ́ tí mo ń gbọ́ nìyẹn. ẹ ṣeun so ara nǹkan tí mo fẹ́ràn ní ọ̀rọ̀ tẹ́ǹs ara nǹkan tí mo fẹ́ràn ní nǹkan tẹ́ǹs sọ ni pé ẹ ń sọ nǹkan tẹ́ ẹ mọ̀ ẹ sọ pé and you're very careful not to say báyìí ni so ẹ kí n sáré sọ nǹkan káfí lè ṣe bí apájọ kẹ́kọ̀ọ́ náà lónìí so àwọn tó jẹ́ èvè nǹkan tó ń sọ ni pé Ọ̀yọ́ làwọn ti wá. Now, this is not nǹkan tí Yorùbá ń sọ nǹkan táwọn ń sọ. So I'm just going to read I'm going to read a portion and I'll show you an image of an event that they attended in Yorùbá land, in Nigeria, by the way, from their own space. So they said Ewe is based on language and common traditions of origin. The original homeland is traced to Oyo in western Nigeria, which was a major Yoruba kingdom. Now, I want to show you a picture. So this happened at the first Ewe National Cultural Day celebration held on Friday at Atisese village, Olomometa in Ojo local government area of Lagos State. So eléyìí ṣẹlẹ̀ ní ọdún yìí ní oṣù kẹta ọdún March yìí wọ́n wá ṣe ìpàdé àwọn Ewe wá láti wọ́n ní sitting from left, leader of representatives of Ewe in Republic of Benin, Togo and Ghana, Mr. Togbui Agbelom. Then they had the chairman of Yoruba Unity Forum and guest speaker. That's Archbishop Emeritus Ayo Ladigbolu. Gbogbo wọn wá àti president of Ewe Indigenes of Nigeria, Abat Ayedu. So gbogbo wọn wá ṣe Ewe National Day ní Èkó ní ọdún tàwa yìí. Nǹkan tó dẹ̀ sọ ni wípé mákọ̀ọ̀kan àkọ́kọ́ ń bẹ̀ kí gbogbo á lè fi mọ̀ díẹ̀ sí náà. Wọ́n sọ pé the story of the Ewes is one of great historical significance, as they trace their roots back to the old Oyo Empire and the ancient city of Ile-Ife. It was under the leadership of Alake II, a grandson of Oduduwa, that the Ewes embarked on a remarkable journey migrating from Ile-Ife during the 12th century. The Ewe ethnic group of Nigeria stands as the descendants of those who journeyed from Ile-Ife to various parts of modern West Africa, and then they returned to establish their presence in Badagry and the coastal villages of Lagos well before 1914. Their rich history and cultural contributions are a testament to the enduring legacy, as documented in a book called A Brief History of the Ewes of Nigeria, submitted to the President, Commander-in-Chief of the Armed Forces, Federal Republic of Nigeria in 2004. In addressing misconceptions, it is vital to recognize that the Ewe ethnic group is distinct from the Agan, both in historical and linguistic terms. So, àwọn Agan, ẹni tó bá ti gbé ilẹ̀ Yorùbá ní kékeré máa gbọ́ tán wọ́n jẹ́ ìwà Agan. Àwọn Agan wá láti Togo. So, àwọn sọ sí pé Ewe làwọn o, àwọn kì í ṣe Agan, pé àwọn Agan yàtọ̀. Wọ́n sọ pé wọ́n máa ń pè àwọn ní Agan ìbò àwọn kì í ṣe Agan ìkọ́ táwọn try to sọ ni. Wọ́n sọ pé the distinction between the Ga àwọn tó wà ní Ghana táwọn yẹn sọ pé àwọn jẹ́ ara Ifẹ̀, ìpè Ifẹ̀ làwọn náà ti làwọn ọmọ Ifẹ̀ Yorùbá làwọn náà. Wọ́n wá ní the distinction between the Ga and the Ewe speakers, now colloquially referred to as Agan, has been a point of misunderstanding, which we aim to clarify. So àwọn sọ pé wọ́n máa ń mix àwọn pọ̀ mọ́ àwọn Agan ni pé ṣùgbọ́n àwọn kì í ṣe Agan. Only Yoruba language was the lingua franca of Only Yoruba language was the lingua franca of the Aja and Ewe. Ìwé tí mo kà lẹ́ẹ̀kan wọ́n sọ pé látijọ́ àti Ajao àti Aja to the west àti Edo to the east àti àwọn yòókù
Yorùbá náà la fi máa ń rajà, la fi máa ń ṣe títà rírà láàrin ara wa. Yorùbá ni èdè ọjà, èdè òwò, èdè okòwò láàrin ara wa. So àwọn náà wá ń sọ sí pé látijọ́ o wípé Yorùbá was a lingua franca of both the Aja and the Eve. They also wholeheartedly embrace the Yoruba traditional religion, and its practices are warmly embraced by all their communities in spite of the existence of and their adherence to Islam and Christianity. One of the traditional names such as Fagbeji, Amosu, Akakpo, Agboade, Abiodun, Famuyiwa, they still remain Eve names till date as inerasable symbols of our historical and cultural affinity to the Yoruba race. So ibi tí mo like níbi nǹkan tí mo fẹ́ràn ní gbogbo ọ̀rọ̀ yìí ni wípé kì í ṣe Yorùbá ló ń sọ fáwọn Ìvè pé Yorùbá ni yín o, àwọn Ìvè ló ń rán wa létí wípé ará Ifẹ̀ ni wá o, ará Ọ̀yọ́ ni, ọmọ Ifẹ̀ ọmọ Ọ̀yọ́ ni wá o, àwa láti Ọ̀yọ́ empire àti láti Ifẹ̀. So kọ́mọ kọ́ńtà àti sọ ni pé ṣẹ́rí bẹ́ẹ̀ náà ṣe sọ́lẹ̀ kan ìgbà mẹ́ta bá ṣe pàdé báyìí ó lè ní nǹkan kan tá a lè sáré kọ́ra wa kákan fi kún ìmọ̀ wa. Kọ́mọ tẹ̀sí àti gbìyànjú àti ṣe ni pé àwọn gọ́gọ́ fúnra wọn wá kọ ìwé ìtàn wọn. Wọ́n wá lọ fún president Nàìjíríà ní ọdún 2004. That would be President Olusegun Obasanjo. Wọ́n kọ ìwé ìtàn, wọ́n lọ fún president pé Yorùbá ni wá o, báyìí ní history wa o, àwa náà sì wà ní Nàìjíríà tó ìgbà táwọn lọ àwọn kúrò ní Ifẹ̀ ṣùgbọ́n létà àwọn padà wá sí Badagry. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn sọ nínú ìtàn tiwọn, a lè pè wọ́n ní Yorùbá torí Yorùbá náà pera wọn. Wọ́n dẹ̀ ti sọ fún wọn bí wọ́n ṣe rìn nìyẹn. So bọ́kàn ní kí sáré fi ìyẹn kún ọ̀rọ̀ tẹ́ ń sọ ni ṣé a lè tẹ̀síwájú àbí? Dáadáa. Ṣé ọ̀rọ̀ mi yé yín àbí? Dáadáa ó yé mi dáadáa. Ok, ẹ ṣeun. Bọ̀ nǹkan tí mo fẹ́ sọ ní okùn pé ọkọ̀ tí mo fẹ́ sọ ṣe rí ìgbà míì àwọn kan wà tó jẹ́ pé bóyá níbi ìrìn àjò wọn bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ èdè wọn ti lè papọ̀ mọ́ oríṣiríṣi èdè míì. Bí àpẹẹrẹ tẹ́ bá gbọ́ Ògòrì, ẹ bá gba àwọn kan pọ̀ wọ́n pa àwọn kan ní Ògòrì Màgóńgò, wọ́n wà ní ìpínlẹ̀ kan nílẹ̀ Nàìjíríà tó ń pè ní Kogi. Tí Okun bá sọ Yorùbá ó máa yé yín ju bógòrì bá ṣe sọ lọ torí Ògòrì tún ti fi àwọn èdè míì wọ́n ti mix pẹ̀lú àwọn èdè ṣùgbọ́n Yorùbá ṣì ni wọ́n. So ìgbà míì wà tẹ́ pé ẹni máa gbọ́ ọkọ̀ tó ń sọ tààrà pé àwọn Ìfẹ́ à ń gbọ́ ọkọ̀ tó ń sọ ṣùgbọ́n Yorùbá náà ṣì ni wọ́n. Ṣé ń gbọ́ mi? Okay. So yes, let me ask. Ẹ ká lọ sí arákùnrin Adébáyọ̀ kán lè béèrè tí wọ́n lọ́wọ́ yín. I really don't have Bluetooth connected. Because what he explained, Mr. sincerely Adebayo, speaking, Sorry, yeah, please go on. The Nice had something to say. No, hold on. Yes. He wants to say something. Yes, Please hold on. I want to ask something. What I want to ask is that not only those Eve people, even bí by gan àwọn Eve, àbá tún fi àwọn Eve lẹ̀, àwọn people mi wà tó jẹ́ pé wọ́n máa sọ pé àwọn náà papọ̀ wọ́n máa consider àwọn bí Yorùbá. In spite of the fact that they don't speak Yoruba language. Ẹ bá wo àwọn ègún nínú àwọn ègún for example àwọn family ègún mi wà nílẹ̀ Benin bí báyìí tó máa sọ pé Yorùbá làwọn. Wọ́n yìí sọ Yorùbá ńlẹ̀ wọ but àwọn míì sẹ́ wọ́n sọ pé Yorùbá ni wọ́n máa sọ pé kódà wọ́n tún máa ní oríkì Yorùbá wọ́n tún máa rí orúkọ Yorùbá but ègún ni wọ́n àwa dẹ̀ mọ̀ wọ́n bí ègún but àwọn máa sọ pé Yorùbá ni wọ́n. Tó bá fẹ́ explain yẹn wọ́n lè sọ pé ancestor àwọn àkọ́kọ́ tó délẹ̀ Benin sẹ́ Yorùbá ni ìlú báyìí ló kúrò ní Nàìjíríà but bóyá àgbà tó ń gbé bí ni èdè náà wá lọ sí wọn tó jẹ́ pé wọ́n wá miss àwọn ọmọ pẹ̀lú àwọn ègún náà fi di ègún lè ní but àwọn míì nínú àwọn family yẹn for example wọ́n tó máa yọ eégún jáde ọ̀kan ní kíní fún inú example kan family kan wà lájàṣẹ́ bíbá ìtọ́ máa ń pè ní Afọyán ló máa ń pè wọ́n Afọyán yẹn meaning ègún ni meaning ẹni sínú Yorùbá ni pé ẹ̀ṣẹ̀ dá but ègún ni Afọyán yẹn ṣé mọ̀ ń pé eléégún ni wọ́n máa yọ eégún jáde ìgbà míì a máa ṣe debate láàrin àwa a máa sọ pé ẹ̀yin ṣe eléégún náà ẹ̀kan wù nǹkan àṣà Yorùbá kan wù yín ni àṣà Yorùbá bá wù yín ẹ sọ pé àṣà Yorùbá wù yín ó wù yín kẹ́ ṣe bí Yorùbá ẹ fi yọ eégún jáde àṣà wa dání ló fi wù yín kẹ́ kọ́pì ẹ̀ but ẹ recognize pé ẹ kọ́pì àṣà wa torí pé ó da but ẹ mọ̀ sọ pé Yorùbá ni àfimọ́ fíràn síra wa but àwọn ẹlẹ́yìn tó bá fẹ́ reply wọ́n máa sọ pé no ancestor àwọn àkọ́kọ́ tó délẹ̀ Benin wọ́n máa ń pè ní Àkànbí kódà ẹ bá tún wọlé family wọn ibi tó sin Àkànbí yẹn sí ó tún wà ń bẹ̀ ló ń kọ Àkànbí opó oríkì wọn ni Opómúléró Mọ́jálé kan
ṣé ó yẹ yín àkànbí òpómúlérò mọ́jà lẹ́kàn. òpómúlérò mọ́jà lẹ́kan lóríkì wọn. òpómúlérò mọ́jà lẹ́kàn. òpómúlérò yes. Thank you. So èyàn lóríkì wọn wọ́n dẹ̀ tún mọ́ yọ eégún jáde kódà wọ́n jẹ́ ọ̀kan náà àwọn ilé ńláńlá tó mọ́ yọ àwọn eégún ńláńlá wọ́n lè ná more than 100 million CFA fi yọ eégún jáde so wọ́n máa fún ní valor kan cause wọ́n máa rí bí nǹkan wọn ni tòótọ́ but eégún dẹ̀ ni wọ́n anyway eégún ló máa sọ wọ́n yìí sọ Yorùbá lóòótọ́ àwọn eégún wọn máa yọ eégún jáde àwọn eégún wọn máa sọ Yorùbá àwọn míì nínú wọn tó máa sọ Yorùbá wọ́n bá ń ṣe nǹkan eégún tó sà but ó pọ̀ nínú àwọn eégún bíbáyìí nínú àwọn eégún bíbáyìí tó máa sọ Yorùbá ṣe mi mọ bóyá tí mo sọ bá understand wọ́n lè jẹ́ nǹkan kan same case ni àwọn èvè yẹn tó jẹ́ pé gbogbo yẹn ń kọ́ sí àwọn àbẹ́mi nìkan ni kí ni ń ṣe. So you can hear him. Okay. So case yẹn injọ nǹkan kan pẹ̀lú case àwọn èvè yẹn tó jẹ́ pé gbogbo ayé ń kọ́ sí àwọn bí ó yé mi but ṣé ń gbọ́ mi ṣé nǹkan kan gbọ́ mi kí bá mọ̀ bóyá èmi mo ní issue èmi mo ní. à ń gbọ́ yín dáadáa. àwa ń gbọ́ Bùsúyì à ń gbọ́. So sorry, can anybody hear him? Yes, we can hear him. Can you hear us, Bùsúyì? I just want to be sure. No, Bùsúyì, you did your Bluetooth. Maybe your Bluetooth is Bluetoothing. Can you hear me, Bùsúyì? I can hear you. I can hear him as well, but it keeps going in and out. So I want to know if it's. No, we hear you clearly. Where is my Bluetooth? Okay. Maybe it's my Bluetooth wrong. Okay. Actually, Denise, I can't go. So no, so Denise, ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ irú àwọn tẹ́ dárúkọ ń sìn. So irú nǹkan tẹ́ dárúkọ ń sìn ẹ fún mi ìṣẹ́jú kan ẹ jọ ẹ power tap ó dà pé nǹkan tó wà affected nìyẹn mo rí amber bíbí ẹ power tap ẹ jọ ẹ ṣe ẹ ka tẹ fóònù wa ẹ ṣeun bàbá mi nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí nígbà míì àwọn èèyàn máa I mean the story of man is the story of migration ẹlòmíì máa ń kó láti ibì kan lọ sí ibòmíì bí àwọn èèyàn ṣe sọ ń sìn pé bàbá àwọn lọ síbẹ̀ yẹn ó túmọ̀ sí pé nígbà tó yá wọ́n wá darapọ̀ mọ́ àwọn tó wà ní ìlú bẹ́ẹ̀ àwọn tó wà Ẹ̀gùn bẹ́ẹ̀ àárín àwọn Ẹ̀gùn náà gbé ṣé àwọn pé Yorùbá ní ọ̀rọ̀ kan ní tẹ́wé bá pẹ́ lára ọṣẹ ó máa di kí ni the nice tẹ́wé bá pẹ́ lára ọṣẹ. ìgbọ́ Yorùbá dé bẹ́ẹ̀ o Yorùbá yẹn ti le jù mí lọ. àdọ̀ṣẹ bẹ́ẹ̀ má wọrí eré mọ́ ṣe àdọ̀ṣẹ tẹ bá mú ọṣẹ báyìí tẹ bá mú ewé tẹ bá gbo ewé tẹ bá fi sára ọṣẹ tẹ bá gbogbo ẹ̀ pọ̀ tẹ bá gun pọ̀ ní mọ́ yàtọ̀ ọṣẹ àtẹwé mọ́ ewé yẹn náà ti dọ̀ṣẹ nìyẹn. so ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn tó ń sọ̀rọ̀ yẹn àwọn yẹn ó lè jẹ́ pé lóòótọ́ bàbá wọn in fact yẹ kí n tẹ̀ fún ilé example kan sìn àwọn Yorùbá tó wà níbí náà tó gbọ́n àwọn orin Bàbá Lẹ́gbà ṣé àwọn kan wà níbi tó mọ ẹni tó ń jẹ́ Bàbá Lẹ́gbà tó máa ń kọrin ẹ̀yin tẹ̀ wá ní comment section ẹ̀yin tẹ̀ wá ní yàrá ẹ̀ ṣé èèyàn kọ́kọ́ mọ ẹ̀kọ́ tó ń jẹ́ Bàbá Lẹ́gbà tó máa ń kọrin tó ń jẹ́ Yésúfù Ọlátúnjí okay tí máa sọ fún yín sìn pé Yésúfù Ọlátúnjí original orúkọ ẹ̀ ń ṣe Yusuf original ìlú òjẹ́ kì í ṣe Ẹ̀gbá ṣé ẹ máa gbàgbọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tí máa sọ fún yín pé original orúkọ Yusuf Ọlátúnjí original orúkọ wọn ń ṣe Yusuf original ìlú wọn òjẹ́ kì í ṣe Ẹ̀gbá Baba Yusuf original name is actually Joseph he was born Christian. As a matter of fact Yusuf yẹn ìgbà tán dàgbà tán di ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ wọn ló jẹ́ Muslim tó wá fi yorùkọ wọn padà sí Yusuf. Apá kejì Ìṣẹ̀yìn gangan bàbá yẹn ti wá ọmọ Ìṣẹ̀yìn nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí ní bàbá Joseph Ọlátúnjí ti wá. It was Joseph Olatunji who went to Abeokuta, started singing, became very popular, and then with his friends, amongst his friends, many of them were Muslims, many of his patrons were Muslims. He now became Yusuf. And then he also now became Egba. Today, his own children, I'm not talking about 3 generations, though. I'm saying his own children are Egba, just like he was Egba. So if his grandchildren now tell you that they are somehow connected to Ìṣẹ̀yìn, it would be wrong of you to tell him that
it's wrong for you to tell him that no, you are not Yesufu, you are Joseph, and no, you cannot be from Ìṣẹ̀yìn Abẹ́òkúta. So ìtumọ̀ ẹni pé wọ́n ti pẹ́. Another example tó máa ń fún àyàn ni pé irú Angelique Kidjo, Angelique Kidjo now, denies. Dada, yes, of course. Wombolombo. Dada, artist fan now. Ṣé àpé Ìṣẹ̀yìn ni ṣùgbọ́n ṣé àpé Ìṣẹ̀yìn ni bàbá wọn ti wá sí Benin Republic. Mi ò mọ̀ tẹ́lẹ̀. So ẹnu Angelique Kidjo ẹnu wọn gangan mo ti gbọ́. Wọ́n dẹ̀ ń sọ Yorùbá gidi. Dada, ẹ mọ̀ sọ Yorùbá dada. Ṣé rí ní àárín Yorùbá ó ní nǹkan mo ti sọ níbi ètò kan tá a ṣe lórí bí pé láàárín Yorùbá ó ní ìgbékalẹ̀ bá a ṣe máa ń di ará ìlú bòmí láàárín ara wa. Mo sọ lẹ́ẹ̀kan pé irú bàbá Yusuf Ọlátúnjí tí mo dárúkọ ń sìn, Yusuf Ọlátúnjí literally became a person of 2 towns in his own lifetime. He didn't even have to pass on to become that. Also, ẹ máa rí èèyàn bíi mo dárúkọ èèyàn kan ẹ lè má mọ̀ ṣá, mo dárúkọ bàbá kan that is in his 80s now tó yẹ pé bàbá yẹn bàbá tiwọn àbí bàbá wọn Ifẹ̀ ní ọbẹ̀ pẹ̀sù náà ń claim sí Angelique Kidjo tí mo ti dárúkọ náà. So àwọn tẹ́ ń sọ pé wọ́n pera wọn ní kinní yẹn ló lè jó tọ́ pé Yorùbá gangan ni àwọn òbí wọn, ṣùgbọ́n wọ́n ti wá darapọ̀ mọ́ àwọn ègùn. Ẹ kí n tún sọ kankan fún yín, ṣe rí nílẹ̀ Nàìjíríà gan àwọn ègùn kan wà tí wọ́n sọ pé àwọn dá yàtọ̀, ṣùgbọ́n àwọn ègùn kan wà tó yẹ pé wọ́n á sọ fún yín pé Yorùbá làwọn. So ibi tí Yorùbá wá sọ ni pé tó bá sọ wípé Yorùbá ni ẹ́ as ègùn mo gbà, tó bá tẹ̀ sọ fún mi pé ò kí ń ṣe Yorùbá mo gbà. Irú ẹ tó bá mọ politics in Nigeria ẹ tó ń pè ní Ọba Akran did a lot of work in AG Action Group with àwọn bàbá Awólọ́wọ̀. He was considered a Yorùbá person. So tí ègùn kankan bá pè ẹ́ ní Yorùbá fún èmi o, èmi á sọ pé wọ́n ló fẹ́ náà rẹ̀ sọ ó dẹ̀ lè prove it, therefore you are correct. Ọ̀sán sọ pé òkè ń ṣe Yorùbá. So àwọn ọ̀rẹ́ yín tó wà ní Benin Republic yẹn sì sọ pé wọ́n sọ fún yín pé báyìí ni àwọn bàbá wọn ṣe rìnrìn yẹn o. Ó já sí pé most likely Yorùbá ni wọn. Ṣùgbọ́n ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀bẹ̀ ṣe dáhùn ìbéèrè yẹn. Ẹ ṣeun. Julius Moma, Odunade is from Ekiti, but Odunade can claim to be Egba today. As a matter of fact, his children can claim to be Egba, and there's nothing. I was mentioning Tunji Oyelano. Tunji Oyelano's father is not even Egba. I think he's Ijebu. But you ask Uncle Tunji Oyelano today that where is he from? Uncle Tunji will tell you that my father is from Ijebu, but I am Egba because I was born and bred in Egba. So that's the way bí ọ̀rọ̀ kíni Yorùbá ṣe rí nìyẹn. Ẹni tẹ́ kọ sí comment section ṣáà pé ẹ̀kọ́ mo ní kẹ́kọ̀ọ́ ìbéèrè béèrè nísìnyí àwọn tó wà lórí pẹpẹ àwọn náà máa béèrè question wọ́n máa ti béèrè wọn tán máa padà sí ọ̀dọ̀ Mr. Royal Man Emmanuel Adébáyọ̀. Ó dẹ̀ pé àwọn yẹn àwọn ọmọ onílẹ̀ Togo tó jẹ́ Yorùbá ni wọ́n, kì í ṣe pé bí wọ́n lọ láti Nàìjíríà lọ sí ìlú Togo. Bí Deny ṣe rí ní Benin Republic náà bẹ́ẹ̀ làwọn Emmanuel Adébáyọ̀ náà ṣe rí ní Togo. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tẹ́ pé ibẹ̀ ni orírun tiwọn náà. Ibẹ̀ ni ilẹ̀ àwọn náà nílẹ̀ yẹn bọ Ifẹ̀ náà ni orírun gbogbo wọn. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń béèrè question ní tẹ́ ń béèrè ní